أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد. Akí gbogbo mùsùlùmí mùsùlùmá gbogbo nígbìyànjú nínú òru nínú ọ̀sán lóṣù Ramadan yìí láti lè rí ọnú Ọlọ́run akíyín abẹ́lọ́run ọba kó má jẹ́ oṣù wa ṣe gbogbo bá tí wọ́n ń gbé àníyànjú ọ̀hún àìgbígbàdúrà tí ó jẹ́ kí ìran kan àti mọ́ tẹ̀síwájú nínú iṣẹ́ olóore tí ó fi mọ òun yẹn ṣe sí ọlọ́mọṣà ṣe fún wa gbogbo tá ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ní kọ̀rọ̀ wa àti gbangba wa ọlọ́mọṣà máa fi lé wa lọ́wọ́ kó máa dítàl kìyàmọ̀ lọ́wọ́ níjọ́ tí ẹ̀san gangan ẹ̀san àwẹ̀ ẹ̀san ọ̀run ẹ̀san sàárà ẹ̀san wárí ẹ̀san ìgbàgbọ́ níjọ́ tẹ̀san ni ó tọ́ sí kálukú wa Ọlọ́run má jẹ́ kí ta yóò dí lọ́wọ́ fi wá sínú àwọn tó yọ́nú sí àtàwọn tó foríjìn zikiri wa tẹ̀ní tí a fẹ́ fi ṣera wa láǹfààní òun nìkan náà àwọn zikiri tó lúwájú fún wa nínú al-Qur'an nínú suratul Kahf nígbà tọ́lọ́run pìtàn arákùnrin kan tọ́lọ́run ṣoore tọ́pọ̀ fún Ọlọ́run ṣoore fún jẹ́ni kejì ẹ̀ lọ ó wá ṣe bí ìlàkàyà àtọ́gbọ́n ni òun gbọ́n débẹ̀ ó ṣe bí sábà bí òun bíwọ náà ti máa ronú tèmi náà máa ronú nígbà tá a bá kàwé dáadáa tá a bá bọ́ sínú exam hall lọ́wọ́ àṣẹ bí ìwé tó kà ńlọ́lọ́run fi kádàrá pé kó pass ẹni pé tọ́ tí ẹ bá ṣe pọ̀ kàwé ni àbá ti pass bẹ́ẹ̀ ni ká kàwé ṣe dandan torí sábà bí ni àmọ́ kì í ṣe dúdú ìgbà tí yẹn bá kàwé ni máa pass ká mọ̀wé ìyàn mọ̀wé nígbà míì yọ mọ̀wé jẹgbẹ́ rẹ̀ lòun gan ni ó máa ṣe lẹ́sìn fáwọn yòókù nígbà wọn wá sí parí iléèwé ọ̀tọ̀ làwọn tí ó kọ́kọ́ ríṣẹ́ àwọn tí ń kọ́ níwèé ní ó kọ́kọ́ ríṣẹ́ bọ́lọ̀ tí tó nìyẹn nígbà tí yẹn bá ṣàṣeyọrí nínú gbogbo ìgbìyànjú tí yẹn bá ń ṣe láyé nídìí akọ́rọ̀jọ nídìí kọ́dà nídìí àbímọ aṣòwò ọmọ nígbà tí Ọlọ́run bá ní kéèyàn ó bímọ jẹgbẹ́ rẹ̀ lọ ó bí kíní ó bí kejì ó bí kẹta ẹnìkan ò tí ì bí rárá òun tí ń bí tẹ̀léra wọn yìí kódà ó lè jó ń ṣẹ́jú méjì ó lè jọkùnrin ń ṣẹ́jú méjì ọmọ ìyá indomie àwọn tí wọ́n ti bí rárá táwọn ń bẹ lọ́run lójú méjèèjì tí wọ́n ń ṣe gbogbo agbára àwọn ń lo wákàtí kan díẹ̀ kò dọ́mọ ṣètìwárí pàgbára kọ́ ète kọ́ ẹrú wa gbọdọ̀ jẹ́wọ́ ẹ̀fọ́ lọ́hùn arákùnrin tọ́lọ́hùn pìtàn rẹ̀ nu suratul Kahfi kò lè jẹ́wọ́ òun sọ pé òun gbọ́n débẹ̀ ni gbogbo ọlá tóun kójọ ìyá àtọmọ tóun bí léra wọn yìí ìlàkàyè òun ni agbára òun ni lọ́lọ́run fi padà gbóore náà lọ́wọ́ ẹ̀ Ọlọ́run ní wàláwùlá isdakhalta jannataka àbámọ̀ gbóore yẹn lọ́wọ́ ẹ̀ ká pé ń jọ́ kínní àná tá a ṣoore fún tá a dá lọ́lá isdakhalta jannataka tó wọnú ọgbà oko tó gbogbo kọ́mpìnì rẹ tó wo bó ti pọ̀ tó wo account balance rẹ tó ọmọ iye tí ń bẹ́ẹ̀ pé káì owó rè kulta masha Allah ká ní tó wí ni pé masha Allah pé ohun Ọlọ́run kórí bẹ́ẹ̀ ni o ìgbọ́n débẹ̀ o ète mi kọ́ o agbára mi kọ́ o ká ló fi masha Allah lákùwà tá a bá fẹ́ kìdílé àfilà quwwata illa billah sí masha Allah ìtumọ̀ rẹ̀ ní pé ntọ́lọ́n bá fẹ́ ní ọ̀ṣẹ́ ohun Ọlọ́run kọ́rọ̀ mi orí báyìí lójú orí bẹ́ẹ̀ o ti mú orí fọ́lọ́n báwọn o ti jẹ́wọ́ fọ́lọ́run ọba pé kìí ṣọgbọ́n rẹ kìí ṣagbára rẹ kìí ṣètè rẹ ló gbé ọ débi tó dé àzíkìrì tá a mú wá nù Ọlọ́run sọ pé kárákùnrin yẹn lè ṣàzíkìrì ọ̀hún ká ló lè wí bẹ́ẹ̀ ni àbá ti pòrè rẹ̀ àbá ti gbọ́lá lọ́wọ́ rẹ̀ torí nígbà tọ́lọ́run bá ṣoore fún yẹn tíyàn bá fẹ́ mú orí Ọlọ́run á fẹ́ kọ́ yẹn lẹ́kọ̀ọ́ nígbà mi pé alẹ́ mi ní í ṣe ìwọ́kọ́ ìgbìyànjú rẹ kọ́ lọ́dọ̀ ọmọ ìgbìyànjú rẹ kọ́ ló dowó òun kọ́ ló dọ́là ọ̀dàjẹ́ ń gbà lọ́wọ́ rẹ kó fi mọ̀ pé kìí ṣe ìgbìyànjú wọn fi ní yọ wá gbà Ọlọ́run má gbóore lọ́wọ́ wa ká tó mọ̀ o má gbóore rẹ lọ́wọ́ wa ká tó mọ̀ ore so Ọlọ́run wá dá wa lẹ́kọ̀ọ́ nínú suratul Kahfi pé nígbà tọkùnrin ni ò mọ̀ ore mo padà gbà lọ́wọ́ ẹ̀ àmọ́ mo sọ fún ẹni kejì rẹ̀ ń ṣe wáàsí fún pé nígbà tọ́lọ́run ṣoore fún ọ tọ́pọ̀ tó bá masha Allah lọ́ọ̀ bá mọ̀ tẹnumọ́ àṣé tá a bá ń tẹnumọ́ zikiri masha Allah la quwwata illa billah àṣé kì í jó orí ọ parẹ́ tọwọ́ ọmọ rẹ sùn tínú rẹ dùn tó ní masha Allah mọ́ rò ìpé bóyá mo gbìyànjú púpọ̀ nígbà tí ń tọ́ wọn ààhìn ní savings rárá gbogbo tí ń bá rí gbà náà ń kó lé wọn lérí ní kò yẹ kán má rí bẹ́ẹ̀ kò yẹ kó má rí bẹ́ẹ̀ kò sí kò yẹ kó má rí bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run ọba àwọn èèyàn bẹ tán náwó ju ọ lọ lérí ọmọ àwọn ọmọ wọn ń ya pàpà ńlá gí sí ni ilé ìwé tó wọ́n ju wọn rán ma lọ ó wọ́n ju tiẹ̀ lọ yunifásitì tó wọ́n ju tí wò tágbára rí ò lè ká dúdú bó tí ló ń ṣe owó tóun náà ibẹ̀ làwọn náà mọ tí wọ́n lọ tòun ti bẹ́ẹ̀ wọ́n dé lámúgbó wọ́n kẹ́gbẹ́kẹ́gbẹ́ wọn ò mọ̀ wọ́n fìtì láti jókòó láyé bàbá wọn Ọlọ́run tó wá ní kí tiẹ̀ mọ́ rí bẹ́ẹ̀ ọmọ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé masha Allah Ọlọ́run ló bá mi ṣe o la quwwata illa billah kì í ṣagbára mi ẹni bá ti ṣe bẹ́ẹ̀ orí rẹ̀ ò ní parẹ́ ó ti di orí tó wà lọ́wọ́ rẹ̀ mọ́lẹ̀ ẹlẹ́ẹ̀kejì ó tún ti di orí yẹn ó ti secure rẹ̀ ó ti insure rẹ̀ lọ́wọ́ gbogbo àwọn olójú ibú gbogbo àwọn awo nípa àwọn tó máa wọlé tí máa bàjẹ́ àtàwọn ẹlẹ́mìí ibú àwọn àjẹ́ àwọn oṣó gbogbo ẹgbẹ́kẹ́gbẹ́ tó bá wù kí wọ́n jẹ́ tí wọ́n máa wọlé tí máa bàjẹ́ ó ti insure rẹ̀ kó rí eléyìí ó wọn Ọlọ́run kó rí bẹ́ẹ̀ ni o tó bá yìí sí wọn Ọlọ́run
àjẹ́ kan ò lè dé kó ní bá mi lóhùn ohun ọlọ́run kọ́ ọmọ ẹbẹ kájẹ́ kan wá ní ohun èmi kọ́ mọ́ bẹ mọ́ nínú tí wọn ọlọ́run àti tí wọn àjẹ́ ìwò ní ọ̀sẹ̀ tọ́lọ́run ní ọ̀sẹ̀ tó bá ti lọ oore rẹ mọ́ ìrádà ọlọ́run tó ọlọ́run mọ́mọ́ ṣe ọlọ́run pé oore yìí ohun ọlọ́run kórí bẹ́ẹ̀ ni ó ti di tọ́lọ́run nù ó ti safeguard ẹ̀ ó ti secure rẹ̀ aburú kan ní kọlù mọ́ ní pàtàkì kọ́ máa tẹnu mọ́ masha Allah tó bá fẹ́ kí délẹ̀ kó fi kún pé la quwwata illa billah tá a bá tún wá ń wóore tuntun míì lọ́dọ̀ ọlọ́run ọba tó bá ti ní masha Allahu la quwwata illa billah yìí tí ń túmọ̀ sí ni pé èyí tí mo tún ń fẹ́ yìí ọlọ́run ó dá mi lójú pé gbogbo sábàbí gbogbo gbìyànjú tí mo ṣe yìí kọ́ ní òjò tẹ̀mí lọ́wọ́ o tó bá fẹ́ kó tẹ̀mí lọ́wọ́ ni ó tẹ̀mí lọ́wọ́ o ọlọ́run wá pé ẹrú mi ti mọ̀ mí ẹrú mi ti dá mi mọ̀ ẹjẹ́ ń fi ti ń fẹ́ lé lọ́wọ́ nínú àwọn làbárì tó tẹ̀ wá lọ́wọ́ wọn lọ́lọ́run á máa sọ pé abdi ìwọ ẹrú mi ana uridu èmi ń fẹ́ èmi pé bùbù mo ṣe kádàrá kí bí nǹkan báyìí bí mo ti fẹ́ kó rí ni wa anta turidu wọ́n náà ní bó ti fẹ́ kó rí pé ọdún yìí ọlọ́run mo fẹ́ kọ́lé parí ilé tí mo dáwọ́lé yìí mo fẹ́ kọ́ parí lọ́dún yìí ẹni tí mo dáwọ́lé yìí mo fẹ́ ṣàṣeyọrí rẹ̀ lọ́dún yìí kó tó kulẹ̀ lóṣù yìí kó tó kulẹ̀ bó ti wọ̀n ẹnu ó ti ní bó ti wọn ọlọ́run ọba náà nínú ètò rẹ̀ ọlọ́run wa ní wa in sallamta li fima uridu tó bá lè juwọ́ ju sẹ́lẹ̀ fún mi tó bá mi dù ń pé tí ń wèmí ọlọ́run ọba ni kò ṣe èrò tèmi ọlọ́run ọba ni kò ṣe kafaituka mimma turid ọlọ́run ni màá dẹ̀bẹ̀ yanjú tiẹ̀ náà èyí tí wọ́n náà ń fẹ́ yẹn bí ó ti yanjú ọ̀dọ̀wé mi ọlọ́run ọba àmọ́ wa in lam tusallimni fima uridu àbí wa in naza'tani fima uridu tó bá lọ fẹ́ máa bá mi dù ú pé rárá tèmi ní ọ̀sẹ̀ ọdún yìí ó gbọ́dọ̀ ṣe náà ni oṣù yìí ó gbọ́dọ̀ ṣe náà ni àgbọ́dọ̀ mọ́ṣù yìí jẹ ó gbọ́dọ̀ dóyún ó gbọ́dọ̀ at'abtuka fima turidu ọlọ́run ni màá dẹ̀ láàmú níbi tó ń fẹ́ ó ṣe wàhálà wala yakunu illa ma uridu lẹ́yìn gbogbo wàhálà yẹn náà ní tèmi ọlọ́run tó ń fẹ́ ní òtún padà wá ṣe so abẹ́lọ́wọ̀n ọba gbogbo tó ti dá nọ́ọ̀rọ̀ akọ́mọ́jẹ́ ọba jẹ́ zikiri wa tẹ̀ nínà ni pé masha Allahu la quwwata illa billah ọlọ́mọṣẹ́ àdúrà lọ́wọ́ subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.